Ikú pagbe kò rántí aró, ikú pàlùkò tòun tó sùn, ikú pa lékèélèké aláṣọ funfun. Àwáyé ikú kan ò sí o, gbogbo aládágbádá akú tó balẹ̀ yẹ́ríyẹ́rí, awígèlè ikú ń ta wáyà sílédùmarè. Ǹjẹ́ ẹ mọ̀ṣèré yìí tẹ́ ẹ̀ ń wò lójú àwòrán yín yìí? Allwell Adémọ́lá. Actress Allwell Adémọ́lá ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o. Níbi tí gbogbo wa ti ń gbàdúrà pé ká ṣọdún ayọ̀, kédùmàrè má ṣe wá ní ẹ̀mí tí ò ní dọ̀la, tó ń dóṣù mẹ́tàlá ni. Níwọ̀nba èyí tó kù kí ọdún yìí ó parí, níwọ̀nba ìṣẹ́jú mélòó tó kù kí ọdún yìí ó parí, ẹ̀mí èmi àti yín ò mà ní bá a lọ, ẹ̀mí èmi àti yín ò mà ní bọ́ sí i. Tí wọ́n bá sọ fún Allwell Adémọ́lá pé kò ní bá wa ṣe January 2026, á ní kó ní kó fẹ́ ńlẹ̀ kó lọ dà sókun. Lóòótọ́ ni bọ́ sọ lójú irú wa náà, ta ló lè gbàgbọ́, ta ló lè gbàgbọ́ pé kú lè pa actress Allwell Adémọ́lá? Kò sẹ́ni tí ò ní kú o, ṣùgbọ́n irú àkókò yìí kọ́, irú àkókò yìí kọ́. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, kídùmarè bomi tútù sí wọn lọ́kàn ni. Rótìmí Sàlámì, àǹtí mi, kídùmarè bomi tútù sí wọn lọ́kàn ni. Níwọ̀nba góńgó tó kù kọ́dún yìí ó parí, Olódùmarè mà jọ̀ọ́. Tó bá jẹ́ pé àkọ́kọ́ tẹ́yìn náà ẹ̀ṣẹ̀ ń rí rèé, Lẹ́yìn Ìtàgé lórúkọ ìkànnì yìí, níbi tá a ti ń ṣèdárò òṣèrébìnrin Allwell Adémọ́lá. Ẹ̀yin náà ẹ máa kọ sí comment section pé RIP, may her soul rest in perfect peace. Ó dìgbére o, ó dìgbà.